déédé wòyí o, ẹ̀yin akẹ́kọ̀ọ́. Lónìí, a ó bọ́ sí ẹ̀kọ́ tuntun. Ẹ̀kọ́ òní dá lórí ṣíṣe nǹkan. Ní èdè Gẹ̀ẹ́sì, ìyẹn la mọ̀ sí verb àbí action word. Àwọn gbólóhùn nǹkan ṣíṣe ni pé àwọn gbólóhùn tí a kọ tó máa ń ṣe àfihàn nǹkan tí a ṣe. Ìyẹn túmọ̀ sí pé ó ń fún wa ní òye ẹni tó ń ṣe nǹkan àti nǹkan tí wọ́n ń ṣe. Àpẹẹrẹ: jókòó, dìde, ó ń parẹ́, ó ń kà, ó ń jẹun, ó ń yán, ó ń kọ, ó ń mu, ó ń jẹ, ó ń pàtẹ́wọ́. Nínú àwọn àfihàn tá a máa ṣe lẹ́yìn eléyìí, a máa ṣe àfihàn àwọn nǹkan ṣíṣe, àwọn gbólóhùn tá a fi ṣàpẹẹrẹ. Àpẹẹrẹ alákọ̀ọ́kọ́: Adé jókòó sórí àga. Adé jókòó sórí àga. Ọ̀rọ̀ ìṣe inú gbólóhùn yìí ni jókòó. Orí kí ladé jókòó sí? Àga. Àpẹẹrẹ kejì: Ọlábísí dìde dúró. Ọlábísí dìde dúró. Kí ni Ọlábísí ń ṣe? Ó dìde dúró. Nǹkan ṣe bẹ̀ ni dìde, stand, dìde. Ọmọ́tọ́lání ń ka ìwé Yorùbá. Ọmọ́tọ́lání ń ka ìwé Yorùbá. Kí ni Ọmọ́tọ́lání ń ṣe o? Ó ń kà ìwé. Ọ̀rọ̀ ìṣe bẹ̀ ni pé ó ń kà. Kí ni ń kà? Ìwé. Àpẹẹrẹ kan tún rèé: Adétúnjí ń pa pátákó rẹ́. Adétúnjí ń pa pátákó rẹ́. Kí ni Adétúnjí ń ṣe o? Ó ń pa pátákó rẹ́. Ọ̀rọ̀ ìṣe bẹ̀ ni ó ń parẹ́. Àpẹẹrẹ mìíràn: Tolúlọpẹ́ ń jẹun bí ẹni tí ebi ń pa. Tolúlọpẹ́ ń jẹun bí ẹni tí ebi ń pa. Kí lọ̀rọ̀ ìṣe bẹ̀ o? Tolúlọpẹ́ ń jẹun, ó ń jẹun. Ọ̀rọ̀ ìṣe bẹ̀ ni pé ó ń jẹun. Àwọn akẹ́kọ̀ọ́ náà ń yàn bí ológun. Àwọn akẹ́kọ̀ọ́ náà ń yàn bí ológun. Kí ni àwọn akẹ́kọ̀ọ́ náà ń ṣe o? Wọ́n ń yàn bí ológun. Tá a mọ̀ sí march. Wọ́n march. Wọ́n yàn bí ológun. Ọ̀rọ̀ ìṣe bẹ̀ ni yàn. Ẹ jẹ́ á fèyí ṣe àpẹẹrẹ kẹ́yìn. Rọ́pò mu omi nínú ife. Rọ́pò ó ń mu omi nínú ife. Kí ni rọ́pò ń ṣe o? Ó ń mu omi. Ọ̀rọ̀ ìṣe bẹ̀ ni pé ó ń mu. Inú ibo ló ti ń mu omi? Nínú ife tá a mọ̀ sí kọ́ọ̀pù. Kọ́ọ̀pù. Ó ń mu omi. A ò rí jù báyìí lọ ní òní o fún ẹ̀kọ́ wa. Iṣẹ́ àmúrelé yín ni pé yàtọ̀ sí àwọn àpẹẹrẹ tá a ti mú wá nínú ẹ̀kọ́ yìí lónìí, ẹ̀yin náà ẹ jókòó kẹ́kọ́ àpẹẹrẹ ọ̀rọ̀ ìṣe 5 kalẹ̀ sínú ìwé yín tàbí kẹ́bi àwọn àgbàlagbà tó súnmọ́ yín. Níbí ni a ó fi àdàgbà ètò tòní rọ̀ sí. Ilé ò ní lé wa o, ọ̀nà ò sì ní nà wá o. A ó pàdé lọ́sẹ̀ tó ń bọ̀.